أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين رب بالمختار سني أحمد المختار سني مختار سني أحمد يا رسول الله عليه وسلم محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلاة الرضا. ما سلكوا كفى النبي ومحمد أيوة النبي دادا لكوكا صلى الله عليه وسلم وارض عن أصحابه رضا الرضا. وصحابي النبي تنقص جوابا باكا وما يونيكان يا اللهم صل على سيدنا محمد الذي ولا تقلبه من جلالك وعينه من جمالك فأصبح فريئا مؤيدا منصورا مسرورا وسلم تسليما مثل ذلك. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم قلب الوجود ọkàtí ayé ni lànàbí rí yẹ. wàhálà mi ṣòwò. bẹ́ẹ̀ bá ti rà nàbí hóra yé nù ní táyéyé. máa ká nà Muhammadu Ọlọ́run ló sọ ọ́ tó parí. Ọlọ́run nàbí èsì ànábì aráàlú kan gbogbo alájọ ní. wàlákì Rasulullahi. wọ́n dàbí ibo bá Ànábì padà dé Muhammadu ọjọ́ ti ní Muhammadu lórí. wàhátàmà nàbí yìí. kò sí bí lù rẹ̀ ṣẹlẹ̀ jìnnà tó bọ̀ ọba ti mọ ọtí ní náà wàkánà láwù ní Ọlọ́run ló sọ ọ́ tó má yẹ kó kúránì. Ọlọ́run ní wọ́n tọ́ yòókù ànábì mo dán ọmọ mi tọ́ dúró sí. Ọlọ́run sọ nínú májàmú kúránì onírẹ̀ ànábì. àsìkò ó ní kẹfẹ́ yẹn máa dìde tẹ́lá wò fún ọmọ ìbí òkú fún ọ ní. وَمَنِ اتَّبَعَكَ مِنَ الْمُؤْمِنِينَ يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. ṣékẹ́ṣékẹ́ fún ọ láàrin iwájú. Ọlọ́run àtìrọ́lì nílé bàbá àgbà kí ó yẹ bí Ọlọ́run. ọgbẹ́sẹ̀ méjì tó ṣẹ̀ bára wájú. Ànábì ló dé ó kọjá àwọn tó bá wájú Ànábì Muhammadu. Muhammadu ẹni. Ànábì ní kí ó yẹ bí ẹ̀yìn wá Ànábì dáadáa. Muhammadu ẹni tó lọ́rùn fẹ́ jù. Ànábì ní Kùránì yẹ bí Ànábì ló ṣe bẹ́ẹ̀. bí o sóhun gbogbo ayé ó dá fọ́jú. Èyí ò sá Ànábì ayé òní dá yóò ní dùn má kò ní dá má. ọlọ́jọ́ wọ́n má ṣe bí lọ́yájú. Ọlọ́run bá kò kórè Ọlọ́run eré ibú ni kéèyàn ó yájú láyé. abala yìí ní ká ṣe tí sùn wájú. Olójú ò ti rọ̀ ó wá lọ níwájú ilé bàbá kí ó yẹ bí. nítorí rẹ̀ mo dárùn wájú. Ayé kò rọrùn nínú òjò torí Ànábì ló fà. láàrin ẹgbẹ́ wá ṣe bí láṣíwájú. Wọ́n dà bẹ́ẹ̀ lómi ìbá kú bí ò bá wúlò á dín kójú dáká tó ṣe é nì. ọlọ́jọ́ wọ́n mọ̀ jẹ́ kàgbákò. Ẹbí nìkan láti lórí rẹ̀ ló ní òjò báyìí nínú àsìkò yìí. ọba orí mi dákun fẹ́ ṣe jẹ́ oko. Ọlọ́run má da orí irú torí Ọlọ́run péré ní ti ṣe gbogbo. gẹ́gẹ́ bí ìgbà tí wúlò kó. Àṣìbí yàrá olólùfẹ́ àti jẹ àti mú mọ́ ṣe jẹ kó lè kókó. Wájú ó dàrú Ọlọ́run àbíọ́ ni Ọlọ́run ọba mi ò.
ọlọ́jọ̀wọ́ mọ́mọ́ jẹ́ ṣàṣetì. aláṣetì ayé congratulate ẹ̀ láyé. àwọn ẹ̀jẹ̀ ń tẹ́ ọlọ́run mọ́mọ́ jẹ́ ń tí. má jẹ́ abá àbùkù gbẹ̀yìn já fún àyè ọlọ́run abẹ́. mọ́mọ́ jẹ́ òkú sójú títì. ẹ lọ gbé ní kókà má jẹ́ aládàáwò rú bẹ́ẹ̀ ọlọ́run. ìṣòro ayé ni mọ́mọ́ jẹ́ ó lọ títì. má jẹ́ ká yóò dàrú àbíọ́ ni ọlọ́run abẹ́. ó bẹ ọba tó dá sáwọn tó fẹ́. ẹ bá mọ lábá pariwo ìfẹ́ lá. ọba tí darí afẹ́fẹ́. ọlọ́run ló ní ìjọba gbogbo bẹ̀yẹ ẹlòmíì ò ní débẹ̀. tàbí gbọ́rọ̀ mi bí mo ṣe ń fẹ́. ọlọ́run dákun má disappoint mi ọlọ́run. àtọmọ àtayà mi tí mo bá fẹ́. ọlọ́run jó mọ́tò lọ níbẹ̀ ọlọ́run. mo fẹ́ kọ́lé o mo dẹ̀ fẹ́ lo mọ́tò. alhamdulilayi rabbil alamin ọlọ́run. kọ́mọ aráyé rí mi ká ṣe tótó. dákun ọlọ́run má jẹ́ àgbàbàrà mọ́ ọlọ́run. ọlọ́jọ̀wọ́ dákunjọ́ ọ̀rọ̀ mi ó tó. ọlọ́run yóò rúwo olójútu ọlọ́run. àsìkò àti lọ́lá mi dákunjọ́ tó. ọlọ́run yé kásìkò yẹn ó tú ọlọ́run. ẹlẹ́dàá mi ọlọ́run o. ṣàánú mi. ọlọ́run àbíọ́dẹ ọlọ́run. ẹlẹ́dàá mi bó bá ṣe léwu kórí. ọlọ́run o. àpàdà síbi dákun máa jẹ́ rí. àpàdà sí ibú mẹ́jọ wọlé ọlọ́run. ọlọ́run jọ̀wọ́ wá ṣe mí lò lórí. ìyá máa jó lórí lọ ní ọlá bàbá ádámọ́lé àlórí. orí mi jọ̀wọ́ wá ṣe mí làpé sísí. ọlọ́run dákun àpèsè láyé bá kí káàbọ̀ láyé. torí mo ti bẹ́ẹ̀ mú mo di mẹ́ẹ̀ sísí. àgídí kọ́lé yẹn fi dàgbèsè. ọlọ́run jọ̀wọ́ mo ṣe mí lò lọ́sí. ọlọ́run dákun ó sì ọ̀dà oko tí ẹ dá. ọ̀nà tó ti di ọlọ́run o. ilẹ̀kùn tó ti tì mọ́ mi dá kò jẹ́ òṣì. gbogbo ohun tí mo ń fẹ́ ni mo wí. bàbá àdìbúdà. olúwa kì í máa yí ṣàwáwí. ọlọ́run o. àṣẹ sọ́wọ́ mi o. ọlọ́run. sáré sọ̀rọ̀ mi. àṣẹ sọ́wọ́ mi àtẹnibáwò kó wí. àlùmọ̀bára. ọlá bàbá kọ́ládé ọ̀yọ́ wí. àti bàbá wàábí níjọba wí. ṣèkẹ́ṣèkẹ́ mọ́nà mi mo wá wá. ẹ̀yin ogún àdébí kò tẹ́sí lọ́rùn rẹ̀. ẹ̀yin ogún àdébí kí ni bí ó dùn rẹ̀. ṣèkẹ́ṣèkẹ́ mọ́nà mi mo wá wá. ọba mi ọba bàbá kó kárí kó má yẹ nìkan lẹ̀ àtàyè ìtìlẹ̀ ìyàwó àtàyè ìtìlẹ̀ àyíká àyílàlà ẹ̀dá kọjá jọ wí àyílà àyílàlà àhàlà àhàlà Muhammadu Rasulullah adikure hanu kalamu oya jago saka owo ye ni àyílà àyílàlà wa pọdu ẹja bí ẹgbẹ tútù nù bẹ́ẹ̀ bá wí yóò sọ Muhammadu Rasulullah iwájú ta bàbá ẹyẹ kúrẹ hanu kalamu bismillah wa ta'ala wa sallaina wa ali ahaba wa dara sibaina nali akilwa sharifuna bi bismillah aila
iṣẹ́ Olúwa ni. Ẹ wo bọ́mọ ṣe ń ra. Iṣẹ́ Olúwa ni. Ẹ tún wo bọ́mọ ṣe ń rìn. Iṣẹ́ Olúwa ni. Ẹ wo bọ́mọ ṣe ń sọ̀rọ̀. Iṣẹ́ Olúwa ni. Ẹ wo bọ́mọ ṣe ń dàgbà. Iṣẹ́ Olúwa ni. Kálímàtà ni. Kàfífàtà ni. Àlàlísà ni. Tàgílàtà ni. Tìlìmísà ni. Àbíbàtà. Ìyá Ràbà. Bóyá Subhanallah. Wàbí Amúdí. Subhanallah. Èmi àti ọlọ́wọ́ ìwọ ló dá mi. Èmi ò gbàgbé rẹ o. Ọlọ́run jọ̀wọ́ dákun má gbàgbé mi. Àyìnlá àyìnlá ẹ̀yọ̀ kan tó kù dé o. Àyìnlá àyìnlá àlá àlá. Bàbá Bọ́lá bí ẹkú ọdún. Àdúrà sólò ńlá. Àdékùnrin àná kàlámù ńlá. Ọlọ́run mi mo wá dúpẹ́. Ọlọ́run mi mo wá pẹ́ wá. Gbogbo ọ̀nà ìwé ní ọdún. Ọlọ́run mi mo wá dúpẹ́. Ọlọ́run mi mo wá pẹ́ wá. Ojú ọ̀nà ìwé yẹn lẹ́yìn. Ọlọ́run mi mo wá dúpẹ́. Bàbá ní onídàá yìí dúpẹ́. Ọlọ́run mi mo wá pẹ́ wá. Torí ìwọ lọ́ba tó ṣe tàná. Ìwọ lọ́ba tó ṣe tòní lọ́wọ́lọ́wọ́. Ó sì dájú nínú ọ̀rọ̀ rẹ̀. Allah, Ọlọ́run mi mo wá dúpẹ́. Àtòrè àná, àtòrè òní, mo dúpẹ́. Ìyáyí, àdáwòrán níkà. Ìyáyí, àdáwòrán níkà. Àtòrè àná, àtòrè òní, mo dúpẹ́. Bàbá olùwà, owó wà nílé yìí, sófin o. Ọlọ́run mi mo wá dúpẹ́. Àbí o, Ọlọ́run mi mo wá pẹ́ wá. Gbogbo tó wá ní ọdún èyí dáadáa. Ọlọ́run mi mo wá dúpẹ́. Ilé tó yẹ mí. Ọlọ́run mi mo wá pẹ́ wá. Ṣé ìwọ lọ́ba tó ṣe tàná? Allah, ìwọ lọ́ba tó ṣe tòní lọ́wọ́lọ́wọ́. Ó sì dájú pé wà á ṣe lọ́la. Bàbá Alábí ó fọdọ̀ sáṣẹ tì nínú ọ̀rọ̀ rẹ̀. Allah, Ọlọ́run mi mo wá dúpẹ́. Subhanaka Allahumma la ilaha illallah. Ẹ wí la ilaha illallah ẹ kó tẹ̀ lọ́wọ́ dáadáa. Ó bá ní gbogbo ọdún lẹ́yìn ìdẹ́lẹ́gbẹ̀rẹ́ ilaha illallah. Subhanaka Allahumma la ilaha illallah. Abiyamudika Allahumma la ilaha illallah. Atabaraka jalaluka la ilaha illallah. Wa ta'azzama kawaluka la ilaha illallah. Wa la ilaha ghayruka la ilaha illallah. Ilé tó yẹ kí àwọn tó ń fẹ́ wá Ọlọ́run fẹ́ wọ́n o. La ilaha illallah. Ó yẹ kí àwọn tó ń fún wa Ọlọ́run fún wa o. La ilaha illallah. Àwọn tó ń fún wa Ọlọ́run fún wa. La ilaha illallah. Aláwọ̀ tó ń kẹ́ wa Ọlọ́run kẹ́ wọ́n.
ọlọ́run máa mú wa. Bàbá tọ́lé wà. Wọ́n ní kọ́ ọlọ́run mú wa. Ọlọ́run mú wa. Ọba ní sàkóso òun yẹ gbìdàgbìdà ilaha illallah. Ẹni bá kọjú sílẹ̀ tí ó yẹ bí tó fẹ́ lẹ́kọ̀ọ́ ìbànújẹ́ ọlọ́run. Ẹ dá padà sọ́dọ̀ rẹ̀ tọmọtọmọ ọlọ́run. ilaha illallah ẹ tún bẹ́ẹ̀. Alágbọ́dọ̀ yìí ní sí ọlọ́run. Ẹni bá kọjú ìjà sílẹ̀ tí ó yẹ bí tó ní ó bàjẹ́ ọlọ́run. Ẹ kọjú sílẹ̀ tí ẹ dẹ́. Ẹ jẹ́ kí òkè owó pa ọ́ lọ́bi tó bá dúró sí ọlọ́run. Ẹ pa fẹ́ǹsì sílẹ̀ tí ó yẹ bí ẹ má jẹ́ kó lẹ́kọ̀ọ́ ìbànújẹ́ wọ bẹ̀. Ẹ wọ bullet proof fáwọn akáburú rẹ̀ ó fẹ́ dọ́dọ̀ wọ ọlọ́run. Àtọ̀wọ́ àtọ̀gún rẹ̀ àti sẹ́ẹ̀bì rẹ̀ ẹ dúró nínú àlọ́. Ẹ jẹ́ kí láìláì lẹ́wọ̀ odò mi kó gbé e lọ. Ẹgbẹ́ jẹ́ ariwo dọ̀ wọ ọlọ́run má jẹ́ ọlọ́dọ̀ wa wò. Bàbá pọ̀fọ̀ má jẹ́ ó mú wa. Bàbá sọ́ọ̀bù má jẹ́ ó rẹ̀ wọ ọlọ́run. Bàbá sí ẹ lọ́ọ̀gùn tó ṣe ní sẹ́ má jẹ́ ó mú ọ ọlọ́run. Àtòní àtọ̀lá má jẹ́ gba owó káwọ ọlọ́run. Látọ̀lá lọ gbọ́dọ̀ jẹ́ kí lè jẹ́ òye mi ó máa jẹ́ lẹ́yìn. Àkàndá ọlọ́run, òní ọlọ́run. Àkàndá ọlọ́run. Èmi máa sọ lẹ́yìn àti ní gbangba. Bàbá máa sọ dáadáa bẹ́ẹ̀. Pé tí n bá mọ wòlíì rí. Pé bá wò bá mọ wòlíì. Láyé yìí. Láyé eléyìí. Mo mọ àwọn wòlíì kọ̀ọ̀kan. Bàbá ní mo mọ àwọn wòlíì kọ̀ọ̀kan. Tí ọlọ́run fúnra ara rẹ̀ júwe pé wòlíì ọlọ́run lè lè. Ọlọ́run náà ẹlẹ́yìn wòlíì tèmi ni wẹ́. Nínú àwọn táwọn ànímọ̀kọ́ bímọ líìsì yẹn. Nínú àwọn atẹ́jọ́bà kó níwájú nínú líìsì yìí ọlọ́run. Ó ní bàbá àgbà, bàbá wa àgbà. Ó ní bàbá wa àgbà. Hussein. Hussein. Inshallah. Àdìsá. Àdìsá. Àjíbọ́lọ̀ ń sọ̀rọ̀. Àjíbọ́lọ̀ ń sọ̀rọ̀. Ẹ bá gbé ṣe. Bàbá kẹ́ ọ̀yọ́ mi ya wòlíì lọ́nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta ni bàbá kẹ́ ọ̀yọ́ mi gbà ya wòlíì. Bọ́ dáadáa bẹ́ẹ̀. Bí o bá ṣe bójú ọjọ́ ṣe rí yìí ni. Ojú ọjọ́ ṣe rí ni. Ọ̀rọ̀ tí ó wà níkùn mi nípa bàbá. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ nípa bàbá kẹ́ ọ̀yọ́ mi. Ó tóbi yóò pọ̀. Ó tóbi ó pọ̀. Kódà yìí máa ń fi mí báyìí. Ìmọ̀ àfihàn láyé kò tí a. Nígbà bàbá àtàdé. Nígbà bàbá wa Àdìsá Àjíbọ́lọ̀ ń sọ̀rọ̀. Wàkẹ́wù yẹmí waliyullahi haqqan. Wákẹ́wù yẹmí. Wákẹ́wù yẹmí. Wákẹ́wù yẹmí. Wàkẹ́wù yẹmí. Aláìbá. Waliyullahi haqqan. Àyè wá sí Ọ̀yọ́. Inú
Ibi tó bí ni mòlí ní ìrìn àgọ́ mẹ́fà ó ti kọ́ ní òbí àgọ́ mẹ́ta ọ̀sán. Bí mo ṣe wà ní báyìí, ó yẹ kí n wà ní Ìbàdàn. Ìbàdàn ló ká wà lọ́dọ̀ bàbá wa Ayédè. Lọ́dọ̀ bàbá wa Al-Khalifa Ayédè. Mi ò lè lọ bẹ̀, mi ò lè sọ fún wọn pé mi ò lè wá. Àlelọ sọ Orí tí ilé tí ó bá tóbi bá nídìí ẹ̀. Ilé ló tóbi. Mo ti yọ̀ǹda déètì yìí. Àti fún ìdẹ́ẹ̀tì yìí síta. Sọ́dọ̀ bàbá wa Kéwúyẹmí ní àná. Lọ́dọ̀ bàbá wa Kéwúyẹmí ilé ńlá níbẹ̀. Ilé bàbá wa Ayédè. Ilé bàbá wa Ayédè lókè lọ́hùn níbẹ̀. Ilé ńlá níbẹ̀. Ilé ńlá níbẹ̀. Ìbàdàn dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Ìbàdàn ni. Èkó dẹ̀ la wà yìí. Ìtumọ̀ àlífà nù àlífà méjì ń fà yìí. Ó ṣeun. وكيويمي ولي الله حقا ولي لا يقاس به ولي ولي لا يقاس به ولي. Bàbá yìí bá lọ sọ. Ìyẹn ni ò jẹ́ mọ bí wọ́n ṣe lè ṣe ra mí. Bàbá ò bàbá ṣe lè ṣe. Wọ́n rò pé nínú ilé bàbá Kéwúyẹmí. Ilé bàbá àgbà Kéwúyẹmí Ajíbọ́lá sọ̀rọ̀. Ará alẹ́ ni mí bẹ̀. Ara alẹ́ ni wọ́n nínú ilé bàbá Kéwúyẹmí. Mo lè má jẹ́ ọmọ inú ilé. Alẹ́ mẹ́tọ̀ ọmọ inú ilé. Torí ẹ̀tọ́ ń bẹ láàrin ọmọ inú ilé Ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ ilé. àti ará ilé. Àtàrà ilé. Ṣé ní bàbá wa Àlífà? Bàbá wa Al-Khalifa. الله حياته Tí n bá fẹ́ kọ ọ̀rọ̀ lórí bàbá àtàná, Tí bàbá wa odidi ọ̀rọ̀ ni. Tàbá fẹ́ sọ̀rọ̀ bàbá wa náà dìsẹ́. Mo dẹ̀ fẹ́ yọ nókítà mẹ́ta lára wọn. وكيويمي بابا Ṣé wàá ní bàbá àwọn alábí? Bàbá Alálàbí. Gbẹ́ náà wọ́n láàyà. Aṣọ Khalifa. Bàbá yìí ti rà mí. الله Bàbá Alálàbí. وكيويمي بابا للبي ياري Ó ṣeun. ولي لا يقاس به ولي لا يقاس به ولي. Àfáà tó bá ń ṣe wáàsí, Àbá oníwàásí. iṣẹ́ ló ń ṣe, Iṣẹ́ ní í ṣe o. àmọ́ onílẹ́wù. Àbọ̀ nílẹ̀wù. Sọ̀mọ̀ pé nínú iṣẹ́ tíjà. Àfáà oníjàlábí, Àbọ̀ oníjàlábí. Aṣọ́nà láṣẹ. iṣẹ́ ló ń ṣe, Iṣẹ́ ní í ṣe. àmọ́ onílẹ́wù tó wà. Àbọ̀ nílẹ̀wù tó wà. Lẹ́wù tó ga jù láàrin àwọn àfáà, Lẹ́wù tó ga jù. òun ni lẹ́wù àwọn àfáà tó fẹ́ kọ́ ọmọ kéwù. Àbá tó fẹ́ kọ́ ọmọ ní kéwù. Bí ìmọ́lẹ̀ ò bá sí lára ẹni tó fẹ́ kọ́ yàn, Bí ìmẹ́lẹ̀ ò bá sí níbẹ̀. ìmọ́lẹ̀ ò lè bọ́ sára ọmọ tó fẹ́ kọ́. Ìmẹ́lẹ̀ ò lè bọ́ sára ọmọ tó fẹ́ kọ́. Ìtí mo dúpẹ́ fún nínú ilé bàbá Kéwúyẹmí nìyẹn. كيويمي Mo mọ̀ àfáà Abdullahi Àbá Abdullahi. tó kọrin lẹ́ẹ̀kẹ́. Tó kọ́ ní lẹ́ẹ̀kẹ́. Pé màá kọ́kọ́ fojú kan Abdullahi láyé. Kí bàbá ó kọ́kọ́ fojú kan Àbá Abdullahi. Àbá àsìbí aláwọ̀ ni o. Bàbá wa Àbá àsìbí àsúnyà. aláwọ̀. Bàbá wa àsúnyà lọ́dà. Àwọn náà wá kí mi. Bàbá wa àsúnyà lọ́dà wá kí bàbá wa àlùmọ́tíà. Wo yẹ kí gbogbo àwọn wòlíì tó wà mẹ́wọ̀n. Àwọn wòlíì Ọlọ́run. Búlúbúlú dà. Búlúbúlù sẹ́mẹ̀. Èèmọ̀. Bàbá àgbò òjìbọ̀ kí mọ́tò yẹn wọ́n ní fásitì kó lọ́wọ́ wájú ni. Yòókù ànábì. Masha Allah. Ẹ wo búlúbúlú yìí. Búlúbúlù sẹ́mẹ̀. Ṣé níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣubú làwọn búlúbúlú ti kọjá? Ibi làwọn búlúbúlù ti kọjá. Àdáwò tó kún ayé nísìnyí. Ó ní kí bọ́lá ti kẹ́ búlúbúlú tó yìí. Bọ́lá ṣe kí àbá wa búlúbúlù tó yìí. Ayi mọ Tí bàbá wa Nàbíbù bá jẹ́ ìjọba, gómìnà ní búlúbúlù. Búlúbúlù ní gómìnà. Ṣé rí Bàbá wa búlúbúlù. À ń tọ̀ lórí ọ̀rọ̀ fún Abdullahi. sọ̀rọ̀sọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ̀rọ̀ dáadáa. صوت صفير لبلبلي أيد قلبي ساملي. Àwọn ọ̀sán sábà bá búlúbúlú pọ̀. Bàbá àgbàjọ yẹn mi ní kọ́ni kálukú jòkó. Àwọn ọ̀sán sọ̀rọ̀ dé. Bàbá ní sùúrù lẹ́rẹ̀ sáyọ̀ lẹ́yìn ẹ̀ lọ jòkó jẹ́ kó sí kankan. صوت صفير لبلبلي. Nígbà tó rọ̀ ni. Tí bá rí mọ́tò búlúbúlú sábà. Tí bàbá wa rò tẹ́lẹ̀ lórí kọ́dìríyà. Búlúbúlù kọ́dìríyà. Tí bá mọ́tò wọ ìfúnra rẹ̀ rìn. Ẹ jòkó lẹ́yìn. Bàjẹ́ láyé. Àmín. Àtọ́gbọ́n àtòyé. Àtọ́gbọ́n àtòyé.
ètò ọdún yìí ọlọ́run ní kàkìkì. Àmín ya àmín. Búlúbúlú. ẹlòmíì ò mọ sọ tó yín kò ní láárí tó yín ìyàlẹ́ sì pọ̀. kò tún jẹ́ èèyàn tó yín. Kò jẹ́ èèyàn tó yín búlúbúlú. wàhálà rẹ̀ pọ̀ kò ní máa síwájú ẹ̀ yóò bá ní ìwọ̀n ẹlẹ́wọ̀n ìwọ̀n ẹlẹ́wọ̀n ẹ̀yẹ mọ̀ ẹ̀yẹ máa mọ̀ wọn ara ẹ̀. Ìyẹn mọ̀ wọ ara rẹ̀. nínú aburú tó dénú gbà yìí ni pé tí mo fẹ́ sọ nípa bàbá Akéwìyẹmí àwọn wòlíì olóòtà náà wọ́n máa ń sá lọ́nà méjì wọ́n yìí fẹ́ kọlu àwọn tó wà wájú àtàwọn tó ń bọ̀ lẹ́yìn. ṣé láwọn ti sí gbogbo wa sí wọn kúrúsù. Gbogbo wọn bẹ́ẹ̀ ni. ẹ gbọ́ Ó kọ̀ lọ́wọ́dún yóò kọ̀ lẹ́yìn. kò wá fẹ́ mọ irú ọ̀rọ̀ tó ń sọ yẹn bó ṣe ní wéètì sí bóyá yìí tó mú ó sọ tó mú ní sọ bí ìmáàmù káwọn yẹn sá ti rẹ́gùn. ó ṣàfẹ́ sọ yìí táwọn èèyàn gbádùn ẹ̀. Búlúbúlú. àmọ́ mo rí pé inú àwọn tí tó yẹ kó tó bá ti lanu báyìí ọlọ́run kọ́ tí ó jáde lẹ́nu rẹ̀ tí ó ní sàǹfààní báyé ọ̀làbá búlúbúlú kọ́ Wọ́n dábàá búlúbúlú kọ́ di níyà. kúrú fún yẹn Kò ní bàjẹ́ yé wa. ọ̀làbọ̀lá ní Muhammadu Rasulullah Sallallahu alaihi wasallam. alhamdulilayi alákùnwátà Ilé abilé alẹ́ yà. ẹ̀wù ẹ̀ lọ́jọ́ kó àbí kẹ́tẹ̀ tẹ̀lé ọjọ́ lórí ìfẹ́ máa lọ. ó yẹ ọ̀dà bá láì bá láì fi jọ ọ̀dà yìí. Abẹ́ẹ̀dùn láì Kéwìyẹmí ibẹ̀ láti kú. Àpọ̀. Sírù babaláwo níbu. Sírù babaláwo ni kò. ọba lámúnigbò mùlánà Sírù ṣéèkì babaláwo wàlúùlá. ni kò. àdáwò ni kí n pàdé orú àwọn èèyàn yìí lóde kẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀ kí wá ní mo kán. Káàlà kẹjú. Sírù. Sírù. àwọn tọ́lọ̀ tó dágbà. Sírù babaláwo ni kò. àwọn aṣọ mi ni ẹ ee àbí ẹgbẹ́ ni wàlá. Sírù babaláwo ni kò. àwọn tẹ́bi gẹ́gẹ́ bá pèpè wá sọ̀rọ̀ lọ́dọ̀ mi Àwọn tá a ní ẹyẹ wá sọ̀rọ̀. àbí bẹ́ẹ̀ kọ́ Sírù babaláwo ni kò. búrúburú ló kù tí ìrètí báyìí sí. Búlúbúlú. ẹ yòówó àdébì Masha Allah. ó dàgbò sílẹ̀ ìfilẹ̀ gbà ló ń bá Masha sọ Allah. ọlọ́run bá ṣe dáadáa fún yín. Búlúbúlú. Bọ́lá Àmà pàdé January. Masha Allah. ẹni dààmú ẹni dààmú Àmín. ọlọ́run wọlá kíkọ́ tọ́lọ̀ ń kọ́ yín ọlọ́run wọlá ìmọ̀ tọ́lọ̀ ń bò yín nínú tí sùdùrátù mọ́mí fi ṣe fáàrí láyé lónìí Lónìí. ọ̀kan Gbòógì. Òní Sírù. Sírù babaláwo níbo Sírù babaláwo ni kò. ọlọ́run ní jókòó Ọlọ́wọ́ ní dàgbàrú. àwọn ọlọ́run kú wọ́ta ilé àbí Abilá ilá. bàbá àṣekú mo kí Bàbá mo kí àṣekú. wo ní ọlọ́run tó sẹ̀ ẹ̀dígbé nísà Àti bàbá wa. bàbá wa Bàbá wa kúkú. bàbá àṣẹ ìdúrádúrà bàbá mi kúkú Bàbá wa kúkú. mo kí gbogbo àwọn adá wálé ọdún Àti gbogbo àtàwálé ọdún o. lọ́wọ́ ọ̀tún alùpẹ́rẹ́kù ní o lè sọ̀rọ̀ bàbá Akéwìyẹmí tẹ̀. ee Wàkéwìyẹmí Wàkéwìyẹmí bàbá Ládìsá wàlíyó wàlíyó láyò kọ́ sóbì wàlíyó wàlíyó láyò kọ́ sóbì wàlíyó. sáàfà dẹ̀ ni wọ́n sá. Sáàfà ni wọ́. Àbúlòkù àbá. ṣé o ní Sírù sọ yẹ Sírù sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́. Sírù lẹ́nu kẹ́gbàdé gbogbo pàdé òun wá pé àwọn sàṣì sáàfà nù. Sáàfà nù. Allah Allah. mo ní mo mọ wòlíì kẹ bí ìbádá ogun wòlíì mọ Àjíbọ́lá sọ̀rọ̀ àdìsá ní jẹ́ Wallahi. ẹgbẹ́ ṣéwù. Wallahi. bàbá mú ẹ̀fọ́ Abdullahi déwájú mi Níjẹ́ tó bá dùn láì dẹ́dọ̀ bàbá rẹ̀ wúdà lọ́fíìsì wa lọ́wọ́. ó ṣe wá wo owó Bàbá wa wo irú ohun yìí pé ọmọ wẹ́dà ò lè rí báyìí o. láìláì Ọmọ kápẹ́ntà ò lè rí báyìí o. ẹ yòókù ànẹ́bí. Ọmọ tó gbé sí. ẹgbẹ́ ọlọ́wọ́ ní ikú kápẹ́ntà lọ́mọ gidi yéèdì méje egun wẹ́dà náà àmọ́ ẹni tó bá jáde nínú sùlálà tó yí bà ẹ tètè dá a mà fi wọ̀ wá nínú lókun. Ẹ dàmà. ó wá ń wò ó Bàbá wa wò ó. kí ni tàjàlíyà bàbá àgbà ṣe yọ lára ẹ. Lára àfa yìí báyìí, bàbá ń wo bẹ̀ lọ́fíìsì sẹ́yìn náà. láwọn ní ọlọ́run ẹ̀ ló wọ́n ìlọ tán yẹn. Allah. nígbà tí mo wá wá àyín lọ́dún tó lọ Àwọn ẹran tó lọ. àwọn Abdullahi yìí kẹyìn náà ló bá kí bàbá ọlọ́rẹ̀ Àwọn náà ló fi bàbá lọ rẹ̀. àbí bẹ́ẹ̀ kọ́ Sọ́ọ̀rì. bàbá Akílápá Bàbá Akílápá. Ọmọ àlè. Ìwọ fẹ́ dọ̀ níwàásí lójijì. orí ìjókòó yẹn ló wá wà ní bó ṣe wá ń béèrè Allah. lọ́dọ̀ ọba àdìfà pé ọmọ tàlàfà yìí Ọmọ tàlàfà yìí. àwa ní ọmọ ṣé wà láwọn iwájú mi Ọmọ bàbá wa
àṣekù ọlọ́runrẹ̀wájú. ọmọ alájà bíọ́lá ni. sàmìlárì ti wà. ẹ̀kọ́ yorùbá nẹ́bí. nílò sàmìlárì torí lẹ́fù tí ó wà nílẹ̀ nísìnyí. ọwọ́ yìí tí ò ní. tí ó ní sábà tí ó. yorùbá nẹ́bí ọlọ́ yìí náà. Masha Allah. ẹ gbọ́. Abu Ebe. Masha Allah. Masha Allah. Ẹ sábà yìí tí ó ní sábà. Bẹ́ẹ̀ wá ọlọ́runrẹ̀wájú. ọ̀tẹ́dọ́lá ti wà. Ọ̀tẹ́dọ́lá. Masha Allah. Ọ̀tẹ́dọ́lá ti ti wà. ọgbọ́n tí ẹ̀jẹ̀ méjì Allah. tó bá pàdé lára rẹ̀. Máa gbọ́ plọ́ọ̀sì tí bàbá fẹ́ ṣe o. irú tí jáde ń bẹ̀ ní irú tó jáde náà Alhamdulillah. Irú tí jáde lélẹ́yìn. bàbá àdìbàgbọ́ wa kíkú sẹ́ kámúrù kábàáyé fún yín kẹ́mẹ́ wàá rí iye àgbákò ni. Allah bàbá wa àlífà. eléyìí Alhamdulillah. àti táàrí lára bá dùn láyìí gbogbo ẹni bá fi ilé kí ó yẹ mílẹ̀ tí òun ọmọ rẹ̀ wá ó ṣe nǹkan fúnra ẹ̀. Allah. ó ba rẹ̀ láyé jẹ́. Ó bá rẹ̀ láyé jẹ́. ẹ wọ́n tó kọ́ ni Allah. níjọ́wọ́ síjọ́wọ́ Oníyàkú jàtà. ó wá rí i pé ìyí tó jẹ́ kí gbogbo fùtù wá tún yẹn máa tètè sọ̀kalẹ̀ àti ìyá àti bàbá wọn àsọpọ̀ ọmọ inú ilé làwọn wọ́n tún ń ṣe bí ọmọ kéwú níwájú bàbá wa àdìfà rẹ̀. Allah. àlùbáríkà yẹn ló ti tàjà ńlá láyìí. Ọlọ́run o. Ọmọ ẹ tí ò mọ kí ó ìwọ ló fà á. bẹ́ẹ̀ ni Gbogbo ọ̀tún ló ti mú táàkì tí ìdí fàtí àbá. Ìwọ ló fà á. yes Òun bẹ̀ wá nú jẹ́ oníkọ́mọ ẹ̀ ọmọ kí ó. kò lè mọ Mo ní kú o, àbú ní àwà. àbúdáwùsí Táwùsí. ẹ yóò wà nábì eléyìí tí kò lákú táwùsí o Eléyìí ti kú ọ̀dọ́kùn táwùsí o. Eléyìí ò táwùsí kankan o, ó lọ ní o. ó sọ pẹ̀lú ahọ́n bàbá àlífà Jáàdà kún, ó já lọ dànù. ibẹ̀ àbá Abdullahi Abá Abdullah. igi àlọ́yè lọ́lọ́kọ̀ sí Igi àlọ́yè lọ́lọ́pọ̀ ṣe. Àmín. wọlá àjọ bàbá rẹ̀ Wọ́n láàjọ bàbá rẹ̀. mi ò tí ì sọ ti ya Àti sọ ti yá o. torí wàá pàdé eléyìí tó wá di bí ọdún mẹ́wàá ogún ọdún nísìn wọ́n bá wá kọ̀mpìtì pẹ̀lú ẹ̀ Wọ́n máa kọ̀mpìtì. sẹ́nu àwọn ọmọ eléyìí ni wọ́n máa fi gágbẹ́gà pẹ̀lú Bẹ́ẹ̀ ni. àbá ẹgbẹ́ mi wọlá àjọ bàbá Wọ́n láàjọ bàbá. ọlọ́tún wá wọlá àjọ ìyá Wọ́n láàjọ ìyá náà. wá wọlá bíbí àti dídá rẹ̀ Wọ́n lá bíbí àti dídá. bàbá àlífà yóò yè mọ́ yín lọ́wọ́ Àmín ya Allah. ó nìkan wá kó o. Wọ́n ní kankan o. gbogbo àwọn tẹ́ ń yè bẹ́ẹ̀ ẹ lè pàdé ọmọ kí ó yẹ mímì kan ní sìnkú mọ́ ní ìkẹwì. Irọ́. kí la lọ sọ igbárí rẹ̀ Kí ló ṣe? àlífà ò ṣe nǹkan mí Bẹ́ẹ̀ ni. Àlífà ẹ̀kọ́ ẹni kí wọ́n wá tún yanjú ogun ayé. lọ́sàn-án lálẹ́ láàárọ̀ tẹ́ ẹ bá wọn níbì kan wọ́n bá tọ lọ́hùn náà lọ ni wọ́n sì máa kẹ́jú bá wọn fẹ́ padà sílé náà ni torí àwọn tó lọ́dọ̀ wọn. Wọ́n máa kájú lẹ́nu. bàbá mo kí àná ẹ̀tọ́ ní papọ̀ lára yín Ajé àná tó ní bàbá mo kan. wá dúpẹ́ fọlọ́hùn tí ò já sí pé àná nìkan la lè rí kí àárọ̀ ní lára yín. Allah. Òní tán bò mí o. àlífà mi yóò jòkó bí bàbá yẹn jòkó yìí àná nìkan náà lábẹ́ pariwo àní ní kẹ̀kẹ́ tá a lè sọ nípa tòní Allah. tọ́ra mọ̀ pé dígẹrẹ wú ni Allah. fìdí yẹn ni Ìdíyà ni o. àgàfin kẹ́kẹ́ níbẹ̀ kí ibẹ̀ má gbófo ni Bẹ́ẹ̀ ni. àmọ́ wàláhì ìpọ́lọ́mọ ṣàánú yàn lótìtọ́ àti lódodo ọlọ́run ṣàánú bàbá àgbà tó yẹ mi. Ọlọ́sàn bàbá tó yẹ mí. Èwo káwé láwà ní àdìbà ká tó wá máa bẹ̀. Ẹ dákun ẹ má lọ tàbá ẹ lé lo lólè ẹ dákun. Òde ṣe é dùn má ní fàdúlé lọ. Bẹ́ẹ̀ ni. Allah. bàbá àlífà Bàbá Kàlífà. ọdún yìí ló di 19 years tẹ́mi àti wọ́n ti wà. 19 years. Allah. Tí bàbá wa Yìí tó ti gbọ́ rí nù. láti wà bẹ́ẹ̀. 19. bàbá àlífà Bàbá Kàlífà. 19 years ago 19 years. ìgbà tó àlífà yìí wà bàbá àlífà náà mú mi dọ́dọ̀ bàbá àgbà aládìsá kẹ̀kẹ́. Ọlọ́run o. Radiyallahu ta'ala anhu. báwo ni ìrìn àjò ṣe gbé mi àti bàbá àlífà papọ̀ láti gbà yẹn tí ó dẹ̀ jádò ní. fún wọn tó bá gbọ́ àlìhúdà àlìhúdà àlùmùtà àlùmùtà
mo gbọ́dọ̀ máa rú ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu mi lásìkò yìí kìí ṣe ti bẹ̀rù ibi tí bá ti àwọn èèyàn sí náà máa lọ. Aliwuda. Bàbá Aliwuda. Sórí mo ti wà yìí kẹ́míkà sọ pé nǹkan kan báyìí ló ń dún ni ẹgbẹ̀rún èèyàn máa lọ síbẹ̀ ó máa lọ ṣe. Wọ́n lọ síbẹ̀ wọ́n lọ ṣe. Bẹ́ẹ̀ni. Mi ò tí ì sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń gúgù rẹ̀. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn fẹ́ dá nǹkan wò. Wọ́n dẹ̀ ń gẹ̀ẹ́sì pé àfáàṣe máa ń rí báyìí. Bẹ́ẹ̀ni. Ọ̀nà wo ló gbà? Bẹ́ẹ̀ni. Gbogbo fíìdì tó wà tó bá wá mi débẹ̀ ò lè bá mi. Ọ̀ lè bá wa. Allah. Bó bá dẹ̀ níṣẹ́ yẹn mú kalẹ̀. Olẹ̀. Èèyàn méjì ló yẹ kó sọ̀rọ̀ àti sọ̀rọ̀. Ẹni Ọlọ́run bá ń kẹ́. Ẹni Ọlọ́run bá ń kẹ́. Ojú gbogbo ayé ló máa wà lára ẹ̀. Ojú ayé ó máa wà lára. Láti sọ fún àwọn àfáà nísìnyí pé ẹ bẹ́ kó àwọn èèyàn wọná. Ẹ mọ irú wáàsí àtọ̀rọ̀ tẹ́ ẹ máa bá wọn sọ. Tó wáyé pé tayé yìí náà ni sórí ibi tí wọ́n rò bó jáde yẹn kó o kàn fún wọn ní kílù ni àwọn ọjà jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n jà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ìwọ náà ní mọ́sí àbí lò lẹ́yìn Màlìkí Abu Hanifa ọ̀dà tiẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ ojú ẹ̀. Wàá dẹ̀ ní máa ń sáńdà súnmọ̀ tá ní hasanata. Ọlọ́wọ́. Fàlàwù àjùrúhà wà á jùrù mọ̀ ní àmàlà. Àjẹ̀dí káwọn ẹlẹ́yà. Ní ti dọ́dọ̀ Ọlọ́wọ́. Òru mẹ́ta la fẹ́ lò fún òlídìí ọdún yìí. Ìkíni là ń bà lọ́wọ́ yìí. ẹ̀yin yá mi torí Ọlọ́run. Ẹ̀yin yá àlùbáríkà. Ọlọ́run máa kí máa Nínú àṣeyọrí bàbá tí ó yẹ mí lẹ́yìn náà. ẹ ṣeun. Bẹ́ẹ̀ni, ẹlẹ́yà mi ò gbé jáde. Ẹlẹ́yìn fún bàbá, ó ṣeun. Pétọ̀ àtijọ́ lẹ́yìn bàbá. Ẹ̀mí yóò kù. Ọlọ́run Gbogbo àwọn àlífà tó kù lẹ́yìn bàbá wa àlífà látòkè désàlẹ̀ kò tiẹ̀ sísàlẹ̀ òkè gbogbo wọn. Àlùbáàgù ni. Àlùbáàrà. Wọ́n ní ní mílíọ̀nù. Wọ́n tẹ́ ni wọ́n tẹ́ Àbá gbogbo tó wa. tóbi. Àbá tó tóbi. Ọmọ àfáà tó tún ṣe bí ọmọ kéwìlì bàbá rẹ̀. Àbá ò náà kò ní láyé láyé ọdún mo ti mọ̀ wọ́n. Gbogbo ẹ máa wá rọrùn ni. Tó torí Ọlọ́run. Sẹ́ni òwe lẹ́yìn òun bá ní fàjà sí pé ẹjọ́ kò lè gan bàbá wa. Bẹ́ẹ̀ni, ó lé ogun nídìí ọdún yẹn já. Àwọn kó wá ní. Àdá. Èrò la pa níbo olúdọ́dún àdìbà gbogbo iye tó fi lẹ̀ mú mọ̀. Wọ́n jọ bí wa ni ọwọ́ fàkùn àlífà yá. Wèrè ní ẹ̀. Allahu Akbar. Àlífà kọ́lẹ̀ bẹ́ẹ̀ yá gbé. Èyí tó gbé fún ọ, èyí tí bàbá gbé fún ọ lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ṣé wo mọ̀ pé idán fi mú àlíbà lọ́rọ̀ àlíbà yẹn títí ẹni ọ̀rọ̀ àdàbọ̀ bèrè lọ́wọ́ ẹ̀ àdúgbò lọ́wọ́ ìyá rẹ̀ wò. Bẹ́ẹ̀ni. Kálífà tó débi òde ìwọ sáré débẹ̀. Ọ̀rẹ́ àlífà lè máa yẹ àmẹ́mi tí wà ń bí. Ọba àfẹ́lẹ́bù. Àlùbáríkà náà yẹ òtí rẹ̀. Ọwọ́ bàjá. Àlùbárà àti ọlọ́bàjá. Masha Allah. Bàbá àlíbà. Bàbá Kálífà. Gbogbo àbò ọ̀rọ̀ rẹ̀ máa ń pọ̀. Ayé agbóbẹ̀lá. Ó sì yọ kórìí nìyẹn. Bàbá èyí ọdún sí káwé yẹn máa fi àlífà lọ́kàn balẹ̀. Yá fún àlífà tẹ́yẹ́yẹ́. Tó bá wu àlífà kó fún ọ bẹ́ẹ̀. Mo kí gbogbo ayé wa àlífà tó kú o torí ẹ̀yin lẹ́bi bàbá alọ́kàn balẹ̀ dáadáa. Bàbá ń àṣìbí àlá. Ní kọ̀rọ̀ àti ní gbangba àlífà ò bá mi sọ̀rọ̀ ẹnìkan láì dárí. Láyé. Bàbá alálàbí. Ìdó wa tún máa ń yà mí lẹ́nu náà ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa bàbá wa Akẹ́wìyẹmí tó kú náà wọ́n tún máa wá ṣe àlífà bíi bàbá kẹ̀kẹ́. Bí bàbá gẹ́gẹ́. Ọlọ́run tó dúlé. Gbogbo kẹlẹ́ Ọlọ́run lè fún yẹn Ọlọ́run yẹn fún yẹn lẹ́yìn àfẹ́ni tó bá ṣiṣẹ́ rẹ̀. Nínú tó fi ìjáwé láyà bàbá Akẹ́wìyẹmí yẹn gbàgbàgbà ó ní bẹ́yìn wọ́n ṣe rí. Alhamdulillah. Mo ní kódà téèyàn bá ya fọ́tò pẹ̀lú mi ààrẹ ní tí ó lọ pa pé a rí ẹ pẹ̀lú báwo ni báwo ló ṣe ń lọ. Allah. Ṣọ́ blọọ̀gì. Ọkùnrin kan jò ní
àwọn yahoo dẹ̀ tún fi mí gbá wọ́n dẹ̀ tún fi mí gbé àwọn wọ́n tún fi mí rí ipò àwọn obìnrin yóò mú ànábì ẹnìkan ló ń sọ̀rọ̀ lórí rẹ̀ ẹnìkan ló pè mí lórí ọmọ obìnrin kan sọ pé boyfriend jọ òun sọ pé àwọn làwọn tẹ́wọ́ fún bàbá àdì àpòlíṣẹ́ náà fi pẹ́ pátá ń di ẹ̀jẹ̀ La ilaha illallah. Tiẹ̀ báyìí. tiẹ̀ báyìí. Oya gbé dìrẹ lọ ní wẹ́dà jájò ọlọ́run La ilaha illallah. gbé lọ ní wẹ́dà jájò láti bá ní jẹ́ láìlá ìlàlá. ọgbọ́n mi Aláwo ẹni tó ń dárúkọ yìí mi wá rí. ó wá wọnú lẹ́kìlọ̀ ó lóun ló fún bàbá àlèúdà lówó ó bẹ̀rẹ̀ sí lọ yí lálẹ́ láìlá ìlàlá. Àwọn àṣẹ ìrìbọn mi fún ẹ lọ́dọ̀ wẹ́dà ìrìyà ti dẹ́ lọ́dọ̀ ọlọ́run. Allah. torí ẹ máa máa tẹnumọ́ dáadáa àwọn àfáà tí à ń ṣe wáàsí èmi eláìkí máa sọ̀rọ̀ ó bẹ́ẹ̀ tà ká má gbọ́ kankan ju kó sọ tí ó kó wọn wọnú náà lọ àbí kó sọ tí ó sì wọ́n lọ́nà lọ. Takallamu wasaddidi masata'ta fa'innahu ẹ̀yin àfáà ẹgbẹ́ tẹ́ ẹ sọ. kalamuka hayyun wasukutu salam. gbogbo ẹni tí ó sì bá ń ta tí ìyá bá ń jẹ ẹni tó fẹ́ fi ṣe role model ẹni tó rí kó ń rí ọwọ́ kìbẹ̀nu ní tó máa sọ ni pé já wa sí tó bá dọ́dọ̀ ẹgbẹ́ orú tí wàá sọ. Kalamuka hayyun wasukutu jamadu. àwọn afọ àwọn pọ̀ ní kirikiri bá. Dáadáa. Ìmáàmù kan ò lè kí márùn tán yẹn. Ìkó kásùbà, ìkó káyidà, ìkó kí magiribi ni. À ń pọ̀ bẹ́ẹ̀ ni àwọn áfíìsù. Takallamu wasaddidi masata'ta fa'innahu. tá a bá sọ̀rọ̀ ohun ọlọ́run àṣẹ rẹ̀ ẹ jẹ́ ló bá àwọn bàbá àgbà kí ó yẹ bí ṣe lónìí mo rí wọn ni mo mọ̀ wọ́n ni mo tòkó níwájú wọn ni. Bàbá máa ń sọ bẹ́ẹ̀. 19 years ago ni mo sọ pé bàbá àlífà ni ọlọ́run ti dà èmi àti bàbá àlífà wọn mi yé sẹgbẹ́ wọn àmọ́ yẹn mi lọ́rẹ̀ láti gbà yẹn. Takallamu wasaddidi masata'ta fa'innahu. Kalamuka hayyun wasukutu jamadu. gbogbo àwọn èso bàbá àgbà kí ó yẹ mi tó jáde lára àwọn gẹ́gẹ́ yàtọ̀ sọ́mọ kéwù ọ̀tọ̀ọ̀tọ̀ wá ni mo lọ mọ ẹnì kọ̀ọ̀kan láti ta ló jẹ́ ní interest lára bàbá yẹn pé olóríire ni bàbá yẹn lẹ́yìn wájẹ́. Bàbá wọn bàbá yìí. Ibùdó onídọ̀ wà bẹ́ẹ̀ ni. màmí ṣé bàbá ló tún bí Ibùdó onídọ̀. ọmọ bàbá ni Àsìbíyàlá. ọmọ bàbá ni Bàbá abẹ́rẹ́. ọmọ bàbá ni Alimobara. ọmọ bàbá ni Ọlọ́rẹ̀wájú. ọmọ bàbá ni Ẹ̀jì Ali. ọmọ bàbá ni Ẹ̀jì Yusuf. ọmọ bàbá ni Kí ló dé? ẹ̀ka ìwọ́lọ̀ dáadáa. فإن لم تجد قولا سديدا تقوله Ó tún ẹ̀jẹ̀ àwọn ọmọ ọmọ. فصوتك عن غير السداد سداد فصوتك عن غير السداد سداد. ní tí bàbá Akínyẹmí wá ṣe fún mi Bàbá kẹ́hìn yẹ mí ń tẹ̀sẹ̀. tí mi ò lè má sọ ọ́ tó yẹ pé ibẹ̀ náà ni mo fẹ́ ká ti mú wá sí ó ní pé èmi rò pé bí bàbá yẹn ṣe tó yẹn ní ọlá Lọ́lá. bá ṣe tó yẹn Bẹ́sẹ̀ tó. ní karama Ní kàràmà. الله. tá a bá déwájú wọn ọ̀tọ̀ ní àwọn nǹkan tó yẹ kí ká máa sọ. Ọlọ́run. الله. bàbá Akínyẹmí yẹn máa ń sin àfa kékeré Bàbá wájú kẹ́hìn yẹ wọn. mí ò sí tòsí o. Lọ́mọ. Kí ó tọ̀ kí lójú ayé ọ̀kàlẹ́ ní kí ẹ má lójú ooru lọ́dọ̀ wọn. o ti lù sílẹ̀ rẹ̀. Wọ́n ti lù sí lu. Lọ́wọ́ bá nígbà ló kù. níjọ́ tí bàbá àlífà wa mú mi dọ́dọ̀ bàbá Lọ́dọ̀ bàbá kí ó yẹ mí. tí bàbá mi wá ṣaláìsí Tí bàbá sára ní yìí. 2013 ọjọ́ yẹn ni mo láǹfààní àti kọ́kọ́ jòkó pẹ̀lú bàbá one and one. الله. àlífà wa ní àrèkúnmọ́lá náà wọ́n ṣe wíńdò ọ̀rẹ́ mi yìí ni bàbá wọn ṣaláìsí wọ́n sì láwọn fẹ́ kí àrèkúnmọ́lá
aláwọ̀ fẹ́ kí aláwọ̀ fẹ́ kárakúnra débẹ̀ kìí ṣe ọ̀rọ̀ ọmọ sí bàbá ni bàbá àdìbà ń sọjọ́ náà o ọ̀rọ̀ bí ọmọ kẹ́wù náà ni bàbá àbí bẹ́ẹ̀ bó la ti ṣe gbọ́dọ̀. láwọn àdìbà ṣe ń ṣe nù kìí ṣe ẹgbẹ́ wọn ṣe lọ́wọ́ tó kálí so. bẹ́ẹ̀ ni ètò ẹ̀ ṣe lórí gbà bàbá mi ni ìsinmi la wà á ṣe orí burúkú tó ọmọ aláta ò lè ṣe láàyè. ó tí ì máa àwọn ìpè tán á ju ẹ̀sìn kókó lù wọn lérí sí Allahu Akbar. bàbá ní àwọn ti gbọ́ wọ́n sì débẹ̀ ká tó wá sọ ọ̀rọ̀ bàbá aládìsá bí bàbá ṣe bẹ̀rẹ̀ wá sí fún wa. wá sí bàbá bẹ̀rẹ̀. wọ́n ní báwo bá tiẹ̀ kọ́ bàbá yìí lẹ́yìn táwọn rí. bàbá wa sọ́jọ́ ẹ̀ pé bí n bá tiẹ̀ rí bàbá yẹn rí. in tó fi mú bàbá wa àdìsá àbá alálàbí. bàbá wa alálàbí. rárá kéèrè lè kúrè. kéèrè lè kúrè. sọ́ọ́rì. ẹ pariwo ọlọ́ọ̀jẹ̀ bẹ́ẹ̀. bàbá sọ bẹ́ẹ̀. bàbá sọ̀rọ̀ yẹn tán. bàbá mi máa bí ọmọ rẹ ni. bàbá àti bàbá níjọ́ wo ni wọ́n níjọ́ báyìí ni bàbá wọn ni wọ́n ó dé bẹ̀ lágbára náà. àmọ́ kó tó máa lọ bàbá bẹ̀rẹ̀ wá sí fún wa. bàbá wọn ní náà ọlọ́run ní máa ń ṣàánú èèyàn àgbà kọ́ o. ìta expect ká máa gbọ́ lọ́dún ẹ̀yìn tó dáa fún lónìí nìyẹn. bàbá kí o yẹ mi ló sọ báwọn. تكلم وسدد ما استطعت فإنه erékeré kó bàbá ní èmi àdìsá òsè nìyí nígbà tí mo ra mọ́tò mi àkọ́kọ́ ó ní iye èèyàn tí ń gun mọ́tò lẹ́kọ̀ọ́ yìí. الله àánú ọlọ́run àtàlùbáríkà wà fún mi ló bá mi. الحمد لله bẹ́ẹ̀ bá ti ń rìn báwa náà ṣe ń rìn ẹ̀yin náà ó débi táwa náà dé. الله أكبر ó di ní ẹ̀yìn jọ yẹn mi ò wulẹ̀ bá bàbá sọ kẹ̀kẹ́ mọ́ etí mo rí ni pé ńgbà tó dojú agbo lọ́jọ́ kẹjọ bàbá tá a sọdún kẹwàá àwọn yìí. lọ́dún yìí Allahu Akbar. níjọ́ tá à ń ṣe fìdá ọjọ́ kẹjọ wọn bí bàbá ṣe بلاديسا ẹyin dénú ni àwọn ẹ̀fọ́ àpọ̀ lọ rẹpẹtẹ ó ń dààmú pé bàbá kí o yẹ mi. bàbá kéyẹmí dé bàbá kéyẹmí dé àwọn àgbààgbà nù àwọn àfáà táwọn lórí tó kọ náà àwọn náà dààmú torí wọn mọ̀ pé o lè tó bẹ́ẹ̀. bàbá lè wá. bàbá tó kọ́ ná 1,000 lẹ́kọ̀ọ́ inú ní 1999 nígbà tá tẹ 1,000. ó yóò bá dẹ́ bẹ́ẹ̀ ni tábà mi torí ẹ̀yọ́ ọdún karùn-ún yìí. àná bàbá kí o yẹ mi ló kọ́ ọ̀nà kọ́ bá wù mí. àwọn adébẹ̀ tẹ́ wọ́n ní kí bàbá sọ̀rọ̀ bàbá ní á ọlọ́run kò wọ́n dúpẹ́ o الحمد لله ọlọ́run ò ṣeun táwọn ò bá dé àyín lónìí bóyá nǹkan nú àwọn iṣẹ́ eré tí àwọn ò bá ṣe wájú ọlọ́run wọ́n ṣe táwọn ò wá rí ṣe tó lóun lè torí ẹ̀ bá bi àwọn léèrè ó yá inú ẹ̀sáàmù rẹ̀ yọ̀kẹ́ àwọn bá sì ojú àgbo bàbá ti sọ́jọ́ náà pé èmi ò mọ bàbá tó ṣaláìsí àmọ́ ìyìn mọ̀ pé tó báyìí. àmọ́ níjọ́ tí wọ́n mọ̀ tán mi ní ọmọ àwọn tó pè mí jọ́nà lọ́hùn èmi kẹ́ wo pé wọ́n ní mẹ́lá fa ọlọ́hùn ni mo débẹ̀ yìí wàá mọ̀ pé gbogbo ẹ̀yìn àgbààgbà fà tí wọ́n bá rí. ní táwọn rí yìí ọ̀rọ̀ àwọn kan káwọn sọ ọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn bàbá àgbà kí ó yẹ mí wọ́n dẹ̀ mú owó wọ́n dẹ̀ fi sí gbogbo àwọn àfáà tí wọ́n bá lórí ìjókòó lágbo gẹ́gẹ́ bí ìṣe wọn. bàbá sì dìde bẹ́ẹ̀ ni àṣẹ lọ́lẹ̀. àwọn padà sílé tán wọ́n délé. sórí ọ̀nà méjì ló lè gbà sórí ibú sórí ẹlẹ́kẹ̀ẹ́ta tó bá gọ̀ fún ẹ fáyìn tí o bá dẹ̀ gọ̀ wá àti ẹni ẹ sórí ẹni tó bá wà wájú ẹ ẹ tó bẹ wájú ẹ. èèyàn ó sọ pé kí ló máa ṣe èèyàn ó kó ogun lọ bá ẹni tó wà lókè wàá jẹ ìyà. wọ́n sọ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni ẹjọ́ ń jà. máa gbọ́ ẹni tí wọn náà mọ̀ kó kéré sí òun kọ́ lọ kó gun jà ó wá ní ọlọ́run máa kún ẹ sọ́dọ̀ máa kún yà. ọlọ́wọ́ lè kó yàn wọ́n gbé ní dáńsì ẹ̀ ọ̀rọ̀ mi lọ sókè ọlọ́jà ta lọ́lọ́kọ̀ ọ̀hún wọ́n ní sẹ́bi tó ọgbà lọ́lọ́ yẹn. abẹ́ gbọ́
àfa èèyàn máa àwọn tó wà wájú wàá dẹ̀ máa sá lára wọn nínú tí mo rí lára àwọn bàbá yẹn nìyẹn wọn kì í bẹ́ẹ̀ kọlu gbogbo àwọn tó bá wájú lápapọ̀. ẹlẹ́kẹ̀jì òun làwọn tó ń bọ̀ lẹ́yìn. àwọn tó ń bọ̀ lẹ́yìn. bó o bá ògbó ti tóbi tán ìwọ ló tó báyìí ìwọ ló tà báyìí àwọn tó máa tóbi jù ẹ lọ 3 times wọ́n wà lórí ìjókòó tó ń gbé báyìí. bí mo ṣe ń sọ wá sí lọ́wọ́ ẹni tí wọ́n ṣe é jù bẹ́ẹ̀ lọ ń gbé bí wàláì oyún ọgbà mi ò dùn bí ìyá rẹ̀ lọ tán bá bí tán. bẹ́ẹ̀ ni. sórí ẹlẹ́kẹ̀ẹ́ta òun làwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ tí o bá gbọ́ tó bá lò fún ẹ marhaba bó o bá dẹ̀ lò fún un náà tó bá gbà á àmọ́ tó jẹ́ kókó jù ní pé kéèyàn ó sọ òkè kó sì sọ ìsàlẹ̀. mo dọ́dọ̀ bàbá kí ó yẹ mí padà bàbá kí ó yẹ mí wá pé àbá onínà mo ní àkókò mo ní wá kí ni mo dẹ̀ mú wá bí yá pé ẹ gba kẹ̀kẹ́ ẹ gbà kẹ̀kẹ́ jọ yẹn. àwọn àyà bàbá ní ojú bàbá àdìbà ní bàbá ní ẹ̀kọ́ wo rẹ̀ sápò àfa wọ́n bá sí tẹ̀wọ̀n àwọn bá kú àbẹ̀ owó akẹ́rẹ́. ada ìtẹ́ kan ṣoṣo tí kò owó lè kó yìí. o dẹ̀ mú ìbọn kó bá kó dání gbọ́dọ̀. ìtẹ́ mi àbá àtàṣùmá yóò kẹ́ kó kẹ́ lọ́sẹ̀ ọlọ́run àti sájà. bàbá kí ó yẹ mi ìtọ́ ọ̀ma ìtẹ́ ẹ̀ máa kọ owó ni. tuntun dání. Radiyallahu ta'ala anhu. bàbá bá kó owó jáde àfa onínà dákun yìí ní gba owó tí wọ́n mú wá èmi ni wọ́n fún ọ lówó wọ́n á ṣàdúrà fún mi. sẹ́rí ọ̀rọ̀ yẹn mi ò lè má ọlọ́run máa yẹ àyè tí mo ti sọ ó ń fẹ́ yí mi lórí. mo ń wo pé táwọn tàbí ẹ bá rí báyẹn tàbí wọ́n bá tilẹ̀ ní àwa táwa wá rí báyìí. wo ó dà bí mo yẹ tún wà yìí ẹ̀bọ̀dún mẹ́wàá kò ń lọ́jọ́ orí mi. ẹ̀bùkún àlùkò àbúdá ló pé 90 kí ni bàbá wà nígbà tán 92. 92 ni bàbá kú. wọ́n wá yọ ọmọ tẹ́bù wàhálà torí kọ́ ọ̀rọ̀ máa já. àwa ni wọ́n ṣàdúrà fún mi wọ́n á rí náà ètò òbí náà ṣàdúrà fún mi ni pé yìí mọ̀ pé bàbá yìí tó bá wọn. nígbà tí mo wà lórí ìjókòó ọ̀rí pé mi sọ̀rọ̀ wọn ní náà ẹ sọ̀rọ̀ bàbá ní tí ń rò yàtọ̀ sí tí ó wà lórí ìjókòó ni ìtí ń rò lọ́kàn mi ni pé àfa ọlọ́run kan ló lọ ọlọ́run sì sẹ̀yìn rẹ̀ báyìí tí mo fi dìde jọ́nà inú mi ò dùn ọkàn mi ò sì balẹ̀ tó lẹ́mìí náà ń wo pé báwa náà bá padà sọ́dọ̀ ọlọ́run tẹ́ sọ́lọ́run sì lè sẹ̀yìn tiwa náà ẹ wà wọ́n ní ọlọ́run kò bàbá Kéwúyẹmí òwò mọ́tò táwọn àfáà tó ń gbé bọ̀ ọ́ bẹ̀ wò pé àbá yìí lè wá gba mọ́tò tẹ́lẹ̀ ní wọ́n ti kọjá bẹ́ẹ̀. gbogbo ẹ̀ láti lò. wọ́n àrí mọ́tò mọ́ wọ́n ti lọ sọ ẹni tí fi jà káàdì ìwé lọ́wọ́ àlè. bàbá yẹn wá ní. ìwọ lọ ọ̀rá bàjẹ́ lọ́sẹ̀ lò àwọn níwọ̀nba. bàbá yẹn wá ní. ọwọ́ aṣàdúrà fún pé gbogbo oró níjọ́ tẹ ẹ ti gbaṣẹ́ yìí kò sí dààmú mọ́. kò sí dààmú white àdébà ọmọ wọ. àlíbà tó sọ fún mi lẹ́ẹ̀kan aṣọ yìí wọ́n tún rà á lẹ́yìn. bẹ́ẹ̀ni àlíbà ìwọ màtẹ́ríà sọ lọ́dún mẹ́ta àlíbà ẹ̀ máa wọ́ kó tó gbó. kí àlíbà dẹ̀ tó di àlíbà àwọn ẹ̀dọ̀ tí rí àwọn rèé. bẹ́ẹ̀sì 190. bẹ́ẹ̀sì. ní gbogbo ara tẹ̀mí rí gbà yẹn ni pé. bẹ́ẹ̀ni. ṣé bá ní erin kì í fọ fọmọ rẹ̀ ó fọ ni. fọmọ rẹ̀ ó fọ ni. èmi ká lè ka mẹ́tò mẹ́rin tá a lè bá ti lò rí. wọ́n lo bẹ́ẹ̀sì rí wọ́n lo bm rí wọ́n lo bẹ́ẹ̀sì. ó yòókù ànábì. sallallahu alaihi wasallam ṣé wàá lóore ma kankan ni. èyí tí bàbá ṣe kalẹ̀ lánàá. àṣeyọrí àná. àjọ tàná ló jáde lára bàbá àlíbà yìí. ó ló jáde lára àlíbà. ìdùnnú tiwa wá ni pé ọlọ́run ò ṣe àlífà yẹn fún wa. bàbá ti rí bàbá lórí ìjókòó à ń rí bàbá mí sì pé bàbá wa Aládìsá lọ. ẹ ṣe ẹ wo bàbá Kéwúyẹmí àìkéwé ní. ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú yín lọ́sàn-án lóru níwájú lẹ́yìn. ẹ wo ìnáwó yẹn ẹ wo ìpàtàkì yẹn ẹ ti fi ìwà ara gbogbo àwọn ọmọ kéwù bàbá bí èèyàn bá bínú wọ́n ká béèrè pé sórí ń ta ẹni kí ló ló ṣẹlẹ̀.
aládìsá ọlọ́run kẹwọn. Ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run kún wọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Adébíyí Jàládà. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá àtẹ̀kùn Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Ọlọ́run kẹ́yìn Ènìyàn kẹ́yìn. Ọlọ́run kẹ́yìn. Ènìyàn kẹ́yìn. Ṣé bàbá rẹ̀? Ọlọ́run kẹ́yìn. Ènìyàn kẹ́yìn. Ẹni ayé bá kẹ́ ọlọ́run ló kẹ́. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Ọlọ́run kú yìí. Ènìyàn kú yìí. Alálàbí. Ènìyàn kú yìí. Bàbá alálàbí. Ènìyàn kú yìí. Ẹni ayé bá kú ọlọ́run ló kú. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Àdìsá ọ̀sẹ̀ ni Ọlọ́run kẹwọn. àdìsá ọ̀sẹ̀ ni Ọlọ́run kẹwọn. àdìsá ọ̀sẹ̀ ni Ọlọ́run kẹwọn. bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Àwọn ṣubú rẹ̀ lóní láwà ní. Àwọn ṣubú rẹ̀ lóní láwà ní. Àwọn olùkọ́ni àwọn àríkà wà gbogbo ìjọ lórí lógo wọn. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá kó òkúta mi ẹbí yókù ẹbí aláfẹ́ yókù o. Alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Àdìsá ọ̀sẹ̀ ni ọlọ́run kẹwọn. Ó ṣe gudugudu ọlọ́run kẹwọn. Ó ṣe gudugudu méje ọlọ́run kẹwọn. Àdìsá ọ̀sẹ̀ ni ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run. Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá o. Ọlọ́run kẹwọn. Bàbá aládìsá o. Ọlọ́run kẹwọn. Àdìsá ọ̀sẹ̀ ni ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Bàbá aládìsá ọlọ́run Ṣé kẹwọn. gbogbo wọlé lórí báyìí? Bàbá aládìsá ọlọ́run kẹwọn. Bàbá alálàbí ọlọ́run ṣọ̀wọ́n. Ẹja ṣe ìlànà kan fún bàbá wa níbà. Kò ní rẹ̀ yìí. Ọlọ́wọ́ náà irú ọmọdé ẹjẹ́ fún bàbá wa àti bọ́lọ̀ sọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ kú ìkúlé wọlé, ẹ kú ìkúlé lọ́wọ́, ẹ kú àdúgbò tì. Àwa tá a wà lẹ́yìn, ẹ ṣeun, ẹ kú àdúgbò tì àwọn ẹlẹ́hàánú lé. Alhamdulillah. Kẹ́ẹ̀jẹ́ ó mọ sunkún gbogbo ìgbà pé ọkọ àwọn ti lọ. Ilé mi
ìrí bẹ́ẹ̀ dídàrú ni. Báyìí ọlọ́kẹ́ bàbá tó tó àwọn tí ń ṣẹlẹ̀ yóò kò nọ́mà. Bàbá mi kò sọ. Ọlọ́wọ́ la bíbí àlẹ́ mi wájú ọlọ́wọ́. Sallallahu ta'ala. Ẹ jẹ́ àṣẹ bísíláì ní láàfin bàbá wa nípa ọlọ́ba àṣẹ ẹ̀kú. الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم ليلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Gbogbo wa táwọn wọlé ọdún tọdún yìí lágbára ọlọ́run tó bá ọdún tó ń bọ̀ wọ́n ní bọ́bí kúrú aláwọ̀ náà sẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa. آمين. Ẹni tó mú owó lọ́dún yìí kò ní tán lọ́wọ́ rẹ̀. اللهم آمين. Ẹni tó wá tipátipá tó jẹ́ sí kó fi nira wá lọ́dún yìí. Tó bá dọdún tó ń bọ̀ ìwọ náà yọ yìí bó ti bọ̀. اللهم آمين. Wọ́n á fa àwọn wájú ọlọ́run. اللهم Wọ́n á آمين. àwọn tó bí wọn wájú ọlọ́run. آمين يا Wọ́n رب. á hàwọ̀là. ولا قوة إلا بالله العلي العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.